Orúkọ mi òun ni Adeniyi Ajaweifasola Adelani tí mo jẹ́ ọmọ bíbí ìlú Òwu ní ìlú Ẹ̀gbá Aláké. Iṣẹ́ ìdojúkọ nídìí iṣẹ́ kò lóǹkà nínú ẹ̀, àmọ́ a sáà dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ Fá torí iṣẹ́ tí Ọlọ́run bá pèèyàn sí, tí orí ríyàn mọ́ èèyàn tó dẹ̀ jẹ́ pé tí èèyàn bá ń lé tí kìí ṣàwọ̀ṣe, tí kìí ṣe wo ẹlẹ́wù lèèyàn wọ̀, gbogbo ogun tó bá ti ń dojú kọ̀yàn nídìí ẹ̀ èèyàn máa ṣẹ́gun ni. Ẹni tí a bá dá ọ̀yẹ̀kú méjì fún, èrè ní fásọ. Odò ọ̀yẹ̀kú méjì, odò tó dáa ni. Odò Fá tó dáa òun ni ọ̀yẹ̀kú méjì. Ọ̀yẹ̀kú méjì máa ń yẹ ibi dànù lórí èèyàn. Ó dẹ̀ sọ̀rọ̀ nípa mímọ́ ojúmọ́. Ó dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ bíbí. Odò ọ̀yẹ̀kú méjì sọ̀rọ̀ odò tó dáa. Bó ṣe ń lé ibi lọ, bẹ́ẹ̀ náà ni ó fa ire wá. Torí àwọn bàbá wa sọ pé ire wà nínú ibi, tibitiri là wálé ayé. Ìwòrìwò fún odò Fá tó dáa ni. Gẹ́gẹ́ bí odò Fá mílẹ̀ tún béèrè ní ipa ẹ̀yẹn. Odò Fá tó dáa ni ìwòrìwò fún. Ẹni tí ìwòrìwò fún bá bí tàbí pé a dá fún, àní kó máa tọ́jú ìyá àti bàbá ẹ̀. Èpè odò ọlọ́lá ni, pé ìyá àti bàbá ẹ̀ pé ó ti ṣe èpè arúgbó ni. Ayé tó wà yìí yóò wá rọ̀ lọ́rùn. Ìyá àti bàbá òun ni kó máa tọ́jú. Nínú ọ̀rọ̀ àṣà àwọn bàbá wa náà kan dẹ̀ máa ń sọ, wọ́n máa ń jẹ́ kó yé wa pé ọmọ tó bá fẹ́ lọ́rùn kò ní gbàgbé ìyá àti bàbá ẹ̀, torí gìgìrísẹ̀ ọ̀run ẹ̀ ni ìyá àti bàbá. Bí Ifá ṣe wí nìyẹn, torí Ifá ní ó ní mo wo wájú ìwòrìwò fún èmi ò rí bí, mo wẹ ìwòrìwò fún èmi ò rí bí, mo wá gbèdé méjì ìwòrìwò fún, mo wá róhun bí okùn, mo wá róhun bí idẹ. Adé á fún ọlá ìtàn tí ń ṣọmọ ẹ̀gbọ́n, abù fún ọlá kù tí ń ṣọmọ àbúrò. Adé á fún ọlá àwa ò lè parun tí ń ṣọmọ kẹyìn wọn léńjé. Ó ní ọlá Afá ò ní tán, ọlá Afá ò ní parun. Ọ̀pọ̀ ènìyàn ló ń fọlá ẹ̀dú ṣeun rere. Ìránṣẹ́ Olódùmarè òun ni Ògún. Torí gbogbo àwọn tí àwa pè lóòṣà, àwa làwa pè wọ́n lóòṣà torí àmọ́ nǹkan míì tí wọ́n lè fi qualify wọn. Bí kéèyàn fẹ́ sọ̀rọ̀ pé ká bímọ, ká sọ ní orúkọ. Bí kéèyàn bímọ, kéèyàn sọ ní orúkọ. Orúkọ kan sálà máa pè é nígbà tó délé ayé. Òun ni Ògún. Orúkọ wọn kẹ̀dẹ̀rẹ̀ àti àmútọ̀run wá. Òun náà ti mú orúkọ wọn wá. Torí nígbà tí Ògún ti lé Ọlọ́run bọ̀ wálé ayé, gbogbo gbárùmọ̀lẹ̀ pátápátá Ògún ló lànà fún wọn. Wọ́n rí ṣe, Ọbàtálá débẹ̀ wọn ọ̀rọ̀ náà lọ, wọn ọ̀rẹ́ ọ̀nà láti wọlé ayé. Ògún ẹ̀yìn ló wà, òun ló dẹ̀ gbé àdá dání. Ògún iṣẹ́ dáadáa ní ṣe, òun ló wá ní ẹ jẹ́ kó ń bọ́ síwájú. Èṣù náà ló lọ pé àwọn táwọn lọ sílé ayé àmàrí ilé ayé wọ̀. Nígbà wá la tí Èṣù wá lọ pé Ògún tó Ògún máa débẹ̀, òun ló la ọ̀nà tí gbogbo gbárùmọ̀lẹ̀ tó fi délé ayé. Ìránṣẹ́ Olódùmarè òun ni àwọn Ògún tẹ́ ń sọ yìí, òun lògún tẹ́ ń sọ yẹn. Ògún kan ṣo náà ni, àmọ́ tí èèyàn bá bímọ, ẹ mọ̀ pé èèyàn máa bímọ tó pọ̀ rẹpẹtẹ. Òde èrè òun ni Ògún dé sí. Nígbà tó dé sí òde èrè, ó wá jẹ́ pé ó wá bí àwọn ọmọ tó bí àti iṣẹ́ tí ó ń ṣe. Inú àwọn onígbàjámọ̀ ọmọ ẹ̀ ni. Ògún onílé ní jajá, Ògún náà ni. Ògún ọlọ́nà ní wẹ́wẹ́ jẹ, Ògún náà ni. Ògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ oje igi ní mu, bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ mu, Ògún náà ni. Ògún alárọ̀, Ògún kan ṣo náà ni. Àmọ́ kéèyàn pín ara ẹ̀ yẹlẹyẹlẹ. Òde èrè tó wà yẹn, gangan tó Ògún wà yẹn náà ló ti pín ara ẹ̀ yẹlẹyẹlẹ. Àrokò jẹ́ pé nǹkan tó ní agbára. For example, àwọn babaláwo, a ní àrokò. Bá a ṣe wà yìí, tá a bá fẹ́ pàrokò sí èèyàn, ìpè alágbájá yìí o, ẹni kó fojú kàn mí ní ìsìn. Ó ní nǹkan tí a máa ṣe, kí la máa ṣe ni pé a máa mú ìbò Ifá. A máa fi rán ọmọ kan, a fi sínú ewé, àní kí ọmọ yẹn lọ fún ẹnìyẹn ní ìbò. Tó bá ti rí àrokò yẹn tó mọ̀ pé babaláwo kan ló ní kéèyàn yọjú sí òun. Tó bá pé àwọn ológun ni, wọ́n á mú àdá, ó tún ní tí wọ́n máa tún fi kún, tó máa ní kó lọ fún ológun ẹgbẹ́ tí yóò fi wá, tí yóò fi jẹ, ìyẹn ní àrokò. Àrokò jẹ́ gẹ́gẹ́ bí àmì pé mi ń fẹ́ sọ fún èèyàn pé mò ń bọ̀ o, ọ yọjú sí mi o,
kí nǹkan pa tí n bá ti paroko yẹn á ti mọ̀ pé nǹkan báyìí ni mo sọ. ẹ ṣé bàbá mi àdúrà yẹn á gbọ́ ojú òní sí yín ẹ̀yin àmọ̀rọ̀ wa ṣe rí ọ̀rọ̀ Ifá títẹ̀ tí èèyàn bá ti tẹ Ifá condition kan ló lè mú èèyàn láti pé òun tún fẹ́ ní Ifá mi. Condition kan kí ni condition ọ̀hún? Yálà wípé nígbà tí ó tẹ Ifá kò ṣe Ifá yẹn dáadáa, bóyá àwọn ẹni ibi kó sí lẹ́mìí ó wá lọ da Ifá yẹn nù, Ifá yẹn dẹ̀ sì wá ń padà wá rò ó, tàbí pé kò mọ bó ṣe ṣe Ifá ẹ̀ mọ́, àmọ́ ní bí àwọn babaláwo bó ṣe ń ṣe níbẹ̀ kò ní padà wọ igbó Ifá, torí tó bá padà wọnú igbó Ifá odù míì ló máa padà bí, bẹ́ẹ̀ ó ní ètùtù yẹn ní ibẹ̀ inú àpò àbèrà bọ́n babaláwo ṣe ń ṣe ní ọ̀kan ọbẹ̀. Ìyẹn ò ṣe pé bí ó tún Ifá tẹ̀, Ifá yẹn gangan odù Ifá tó bí yẹn gangan òun náà ni gbígbà tó ń bá pé nǹkan rọ̀ wáyé kí nǹkan yẹn ti ṣàpò lọ àwọn àpè rọ̀ wáyé, tó ń bá pè rọ̀ wáyé òun ni nǹkan yẹn lodù yẹn máa wá ló máa bí ló máa treat odù yẹn lọ, tó yẹ pé odù tí Ifá tó ó dànù lọ́wọ́ ẹ̀ tàbí kó sọnù lọ́wọ́ ẹ̀ tí ò mọ bó ṣe ṣe, tàbí pé ẹlòmíì lọ kú sí lẹ́mìí pé kó là dá fánù. Ẹ ṣeun àdúrà yẹn gba ojú òní tì yín. Kò sí bí èèyàn ṣe lè mọ èèwọ̀ ẹ̀ láì tẹ̀fá, torí Ifá ni atọ́nisọ́nà. Ó ní ó dàbí ọ̀rọ̀ tí àwọn bàbá wa tí wọ́n bá bí ọmọ wọ́n máa dá ẹsẹ̀ ń tayé, òun náà pè ní àkọsẹ̀jayé, tó bá di ọjọ́ kẹta wọ́n dá àkọsẹ̀jayé, tí wọ́n bá dá àkọsẹ̀jayé yẹn ló máa sọ pé ọmọ yẹn o kò gbọdọ̀ jẹ nǹkan báyìí, ohun tí ò lè jẹ yẹn ọmọ yẹn ẹ̀ lè fún ní ìrẹsì jẹ, tí Ifá ní kó má jẹ ráìsì tàbí kó má jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, àmọ́ nǹkan yẹn ni ìyá ẹ̀ bá gbé e wọ̀, tí ìyá ẹ̀ ò bá fẹ́ kó òun fa ogun sáyé ẹ̀ ló máa bá gba èèwọ̀, tó bá ti gba èèwọ̀ yẹn ó ní ọ̀rọ̀ pé ó ti mọ ọ̀rọ̀ ìgbésí ilé ayé ẹ̀, tó bá délé ayé tán bóyá délé ayé yẹn àwọn wáṣẹ̀ wà padà wá tẹ̀fá fún un, tó bá tẹ̀fá fún un òun gbọ́ ti tó èèwọ̀ yẹn gbà nìyẹn, náà wọ́n á ní má jẹun báyìí o, má mu báyìí o, má ṣe báyìí o. Òun ni Ifá látọ́nisọ́nà ló máa ṣàlàyé pé èèyàn ò gbọ́dọ̀ jẹ nǹkan báyìí, a kì í fẹnu lásán sọ pé nǹkan báyìí kò ń ṣe láyé pé èèyàn sọ nínú odù Ifá, torí gbogbo odù Ifá pátápátá ìránṣẹ́ Olódùmarè, gbogbo fátàǹkì yẹn ohun ẹnu Olódùmarè ni. Ṣeun èṣù ẹlẹ́gbára ìkan náà ni, àmọ́ bá a ṣe ń pè ìdálù ní ìṣèlú, bí a ṣe ń pè nílùú oníkálukú ó yàtọ̀ ọ̀tọ̀ lórúkọ tí wọ́n fi ń fún èṣù téèyàn bá dẹ̀ bí kéèyàn jẹ́ bí ọ̀gá iléeṣẹ́ kan ó máa ní àwọn ọmọọṣẹ́ tó pọ̀, ara àwọn ọmọọṣẹ́ náà máa sọ ní orúkọ èṣù náà ni. Tí a bá ní bá òpó lọlé olóró Ifá ń gbayé lọ gbẹ̀rì ò mọ̀, ìdí ohun tí gbogbo wa ó padà sí rèé, torí nǹkan abínibí àwọn bàbá wa ni, ohun tí Olódùmarè tó dá fún wa nílẹ̀ wa níbí òun ni ìṣẹ̀ṣe nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Oòduà wa láti Ifẹ̀ òòdàyé, ohun tí Olódùmarè tí ó dá fún wa nìyẹn. Kò wá sí bá ṣe wá fẹ́ fi nǹkan wálẹ̀ tí a máa wá láàgbé nǹkan oní nǹkan, kò ní gbayì, nǹkan òun ò dẹ̀ ní tò, yóò máa rọ́ ni. Nǹkan tí àdúrà tèmi fẹ́ fún gbogbo ọmọ adúláwọ̀ ni tí ìṣe ọmọ àlè tó jẹ́ ọmọ bíbí inú Yorùbá pátá, ẹja padà síṣẹ̀ṣe, tá a bá padà síṣẹ̀ṣe àyè agun gẹ́gẹ́, ohun tí ò tó àátò, torí ẹlòmíì ti gbàgbé òṣàlẹ̀ babẹ̀, ìdí òṣà yìí dẹ̀ láti tọrọ ẹ̀ nígbà tí ìyẹn ń bẹ lọ́hùn ọmọ, tán wá sọ pé ọmọ tó ń bẹ lọ́hùn yìí o, àfi Ọ̀ṣun kó mú ìyàwó ẹ̀ yìí lọ, ìyàwó ẹ̀ tó fẹ́ yìí o, mú lọ sí di Ọ̀ṣun lé babẹ̀ o, kó la bọ Ọ̀ṣun lé babẹ̀, nígbà tó bọ Ọ̀ṣun lé babẹ̀ Olódùmarè tẹ̀ fáámi sí ọmọdẹ̀dẹ̀, ńgbà ọmọ wá dé ẹ wá ní ọmọ òkè ìṣe ọmọ ọbẹ̀ ẹ wá gbé lọ lé mi, báwo lọmọ òṣèlú máa gbóná, kì í ṣe pé bí a ó gbẹ̀jẹ̀ o, àmọ́ gbẹ ti là mú sínú ilé mi, ọ̀tọ̀ lẹ́ni tó yẹ kẹ́ fún lórí yìn ẹ̀ ńlá gbórí yìn fẹ́ lómi. Mo bẹ̀ gbogbo ọmọ adúláwọ̀ pátá ẹ jẹ́ ká padà sídìí ìṣẹ̀ṣe, ayé wa ògùn gẹ́gẹ́ o, nǹkan wa ò ní bàjẹ́, bó ṣe máa rí nìyẹn o. Nípa ọ̀rọ̀ oyè tí ẹ ń sọ yẹn, oyè pọ̀ tá a jẹ, torí ọmọ tó bá ti dá wọ́n á máa dù lọ́tùn, wọ́n á máa dù lósì, tíṣẹ́ èèyàn bá dẹ̀ ti dá wọ́n á máa dù lọ́tùn, wọ́n á máa dù lósì, àmọ́ àwọn nǹkan kan mìíràn wà tó pé torí ọlá àwọn bàbá wa ló rò mọ́ wọn lára pé ọmọ lágbájá kò jẹ́ bẹ́ẹ̀, oyè àwọn bàbá ẹ̀ ní oyè ẹja fi fún un,
bá a ṣe ń sọ yìí nísìnyí nílùú Ejio tí mo wà yìí, nílùú bàbá mi, mo jẹ́ èmi ní Araba gbogbo ìlú Ejio pátá, láti àṣẹ ọba wa kábíyèsí ọba wa Olúwaṣẹ̀san Àjàní Ògúnmúyìwá Ejio ti ìlú Ejio, èmi ni wọ́n fi ṣe Araba ìlú Ejio. Lábẹ́ bẹ́ẹ̀ èmi náà ni mo jẹ́ Araba orílẹ̀ Ifọ̀ ní abẹ́ àṣẹ ọba wa kábíyèsí Arọ́lágbadé olórílẹ̀ of orílẹ̀ Ifọ̀, èmi náà ń bẹ. Lábẹ́ bẹ́ẹ̀ èmi náà ni Araba ti ìlú Agbégiṣẹ́ lábẹ́ ọba wa Ikúdàísí Adéṣínà. Lábẹ́ bẹ́ẹ̀ èmi náà ni gbéfága gbogbo onífá ìlú Ẹ̀gbá pátá ní àṣẹ gbogbo àwọn àkóso àjọ babaláwo ní gbogbo Ẹ̀gbá, ní gbogbo Ẹ̀gbá. Lábẹ́ bẹ́ẹ̀ ìlú Òwu tó jẹ́ ìlú Òwu wa gangan, èmi lẹ́ẹ̀kẹrin onífá ìlú Òwu. Torí téèyàn ò bá joyè nínú gbogbo Ẹ̀gbá, ilé ibi téèyàn bá ti jẹ́, ọmọ ìlú ibi téèyàn bá ti jẹ́, ibẹ̀ náà ti máa fà lọ ló máa lọ joyè nínú gbogbo Ẹ̀gbá. Ẹ̀kẹrin onífá ìlú Àgọ́ Òwu òní mo jẹ. Láti ibẹ̀ náà ti wá mú mi lọ sí ibi gbogbo Ẹ̀gbá tí mo lọ jẹ gbéfága gbogbo onífá ìlú Ẹ̀gbá. Ó yẹ pọ̀ o, àmọ́ ká yìí dá dúró bẹ́ẹ̀ yẹn, á dára kò ní bàjẹ́. Ẹ ṣeun, làákàyè yín ò ní jọba, nǹkan yín ò ní bàjẹ́, á dára rọrùn. Gbogbo àwọn ọba tí èmi mọ̀, gbogbo àwọn ọba tí èmi wà ní abẹ́ wọn, Ọlọ́run bá lọ́ba tí ó ní ayé àti ọ̀run, ó wá fi àwọn kan ṣe alákòóso bẹ̀. Gbogbo àwọn ọba tí èmi mọ̀ tí àjọ ń ṣe tán jẹ́ àwọn bàbá fún mi, gbogbo wọn pátá ni wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, tí ìṣẹ̀ṣe wọn ò já létí. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹbí mi léèrè níbẹ̀, ẹ mọ̀ pé kọ̀ǹda ò lè ṣe kó má sí inú rẹ̀ sí. Tí èèyàn bá bímọ tó bá pọ̀ jù, ọmọ àlè àwa ń bẹ o, ọlọ́mọ ṣe wá lọ́mọ àlè o, ó ti yé. Àmọ́ àwọn ọba míì wà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n ń tàpá sọ́run wọn ni, torí àwọn alálẹ̀ à máa bi wọ́n léèrè. Iná gbangba ọ̀tọ̀, iná kọ̀rọ̀ ọ̀tọ̀, tó jẹ́ pé àwọn alálẹ̀ pé iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́, torí gbogbo ẹ̀dá tó wálé ayé Ọlọ́run gbé iṣẹ́ kọ̀ọ̀kan lé lọ́wọ́ láti pé kó wá ṣe. Nígbà tí Ọlọ́run wá fìyàn ṣe alákòóso lórí gbogbo nǹkan tó wá ní òṣètọ́ Olódùmarè mọ́, torí àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí náà ló gbé ẹ débẹ̀, àwọn ni ìṣẹ̀ṣe náà gbé ẹ débẹ̀. Orí àga ibi tó jókòó sí ìṣẹ̀ṣe ni, gbogbo ohun tó ń ṣe ìṣẹ̀ṣe ni. Àmọ́ kò ṣe é pọ̀ bínibíní á máa bí wọ́n o, bèrèbèrè á máa béèrè. Ẹ jẹ́ ká máa wo àwọn ọba tí wọ́n ṣe. Èmi nígbàgbọ́ pé àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn, ká tó kí ni ká tó yin ni, ó dàbọ̀ ọjà. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ̀ yẹn náà. Èmi rọ gbogbo àwọn oníṣẹ̀ṣe ni, àti babaláwo, àti oníṣègùn, àtàdáhunṣe, àti ọlọ́sànyìn, àti oníbùrù, gbogbo oníṣẹ̀ṣe pátá, gbogbo torí ìránṣẹ́ Olódùmarè ni wá. Mo rọ̀ yín, iṣẹ́ tí Olódùmarè gbélé wa lọ́wọ́, ẹ má jẹ́ ó bàjẹ́, torí àwọn kọ̀ǹda míì wọ́n á fẹ́ máa yọnu sínú ẹ̀. Àmọ́ tá a bá ní ká máa lọ wo tiwọn, iṣẹ́ tí Olódùmarè gbé fún wa à ní lè ṣe o. Mo wá rọ gbogbo oníṣẹ̀ṣe pátá, ẹ jẹ́ kí a fọwọ́ lẹ́rán, ká máa wòye, ká máa wo bí ọ̀rọ̀ wọn máa já sí, kí a má pẹ̀lú ọ̀bọ jáwúrà, torí ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ wèrè ni. Èèyàn kan láàwẹ̀, wèrè wá kó aṣọ ẹ̀. Nígbà tí wèrè kó láṣọ, ó wá jáde ní òwò, ó wá lé wèrè lọ. Ta ni wèrè náà méjèèjì? Ìfàládé ò ní ṣe wá ń wèrè o. Ẹ dákun ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká padà wá, ẹ jẹ́ ká sẹ́yìn bọ̀, ẹ jẹ́ ká padà, ká má tẹ̀lé àwọn wèrè o, àwọn gbagijẹ o. Ó ti yé, ẹ jẹ́ ká sẹ́yìn bọ̀, ká wo ohun tí irúnmọlẹ̀ máa ṣe. Irúnmọlẹ̀ wa olùgbèjà ni wọ́n, á dára kò ní bàjẹ́.